Merci. Par rapport à les papiers que on cherchait depuis quelque temps, on n'a pas trouvé. Donc, oui, maman, mais ça, ils vont stocker. À toi, pas d'arriver, ils vont stocker. On y font voir du pelo de fou. Donc, c'est pour venir vous remercier par rapport à ça. Ah, ça là, c'est gratuit. Tu es venu me remercier. Ah, c'est la grâce de Dieu. Il y a un topé. Omi, boshen wo wayi. Ka boku so yi. Ajogun rẹ̀ lọ́dọ̀ baba ńlá baba wa ni. Nǹkan tọ́lọ́ wọn bá mi ò kí rán àwa là wá ń ṣe. Omi. Kódà kéèyàn ti kú láti bí 20 ọdún àbọ̀gbọ̀n ọdún sẹ́yìn. Tá a bá fẹ́ bá a sọ̀rọ̀, á bá a sọ̀rọ̀. Òkúta bá wá pè tí ọba wa jẹ́, ajé ó ti di ewé jẹlẹ́jẹlẹ́ ó dàgùtàn jẹmọjẹmọ nìyẹn. Àbọ̀ ògbọ̀. L'essentiel que moi je vais te dire, c'est de bien garder les dossiers. C'est très très important. Quand vous trouvez les papiers, c'est-à-dire les héritages de vos aïeux normalement, il faut garder ça pour pouvoir faire de bonnes choses. Papa, donc combien je peux vous donner maintenant? Oh, c'est tout. Oh, ma fille, c'est gratuit. Èmi ò lè bá yín ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ kí mi ò gbowó lọ́wọ́ yín. Moi je t'ai dit à remettre ça gratuitement. Ọlọ́run ló ṣeun. Ọlọ́run ní Merci beaucoup. Bon, mais d'abord. Au revoir, hein, au revoir, hein. Hello. Ṣàlàáfíà ni o. Ẹ dákun, ǹjẹ́ mo rójú yìí rí? Ojú yìí rí bàbá ṣùgbọ́n mo wá rí yín ni. Fi kalẹ̀ sí. Ẹ ṣeun bàbá. Dákun mọ̀ mi kí ni mo lè ṣe fún ọ. Bàbá, n tẹ́ lè ṣe fún mi. Ó jẹ́ nǹkan tó ń bà mí lọ́kàn jẹ́ gidigidi. Mo gbọ́ pé wọ́n ní ẹ máa ń bá òkú tó bá ti kú sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni òkú tó bá ti kú kì í bá láàyè rojọ́ àbọ̀ kì í ṣe bí irú tiwa báyìí. Àwa la bókù sọ̀rọ̀ ní gbogbo ìlú yìí. Kódà mo lè sọ pé ní gbogbo àgbáyé kò sẹ́ni tó lágbára tí mo ní nípa ká bókù sọ̀rọ̀ ní ọ. Ìyẹn ò dáa. Omi ká pé òkú kọ́ jẹ́ ni iṣẹ́ táwa jogún lọ́dọ̀ àwọn baba ńlá baba wa ni. Àwa ni wọ́n ń pè ní bàbá pòkú ní pópó alààyè a sì máa fọ̀hún. Ẹ wò ó dà bẹ́ẹ̀ gbà yẹn. Ẹ wò ní tó gbé mi débi báyìí ni pé tí ìyá mi ti kú sí yóò ti tó bí ọdún 2 sẹ́yìn. Ṣùgbọ́n mo ṣàkíyèsí pé nígbà tí ìyá mi fẹ́ kú tẹ́mi fẹ́ bọ́ lẹ́nu ìyá mi ọ̀rọ̀ kan bẹ tí ìyá mi fẹ́ mẹ́nu lé báyìí wọn ò sọ̀rọ̀ náà délẹ̀ tí kò fi gbẹ̀mí lọ́rùn ìyá mi. Ẹ sì mọ̀ ó lè jẹ́ nǹkan pàtàkì kan níyà mi fẹ́ sọ fún mi tí kò jẹ́ kó dúró sọ. Láti ìgbà náà ló ti wá ń mú mi lọ́kàn pé kí ni ohun tí ìyá mi lè fẹ́ sọ fún mi tí kò fi gbẹ̀mí lẹ́nu rẹ̀. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni a wà nílé ọtí táwọn ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ nípa yín pé bàbá pèsè kan wà abókù sọ̀rọ̀ ní o. Mo àwọn pé ó yẹ kí n lè lo àǹfààní òun láti rí yín láti ṣàlàyé fún yín kẹ́ bá mi bá ìyá mi sọ̀rọ̀. Kẹ́ bá mi pé ìyá mi kẹ́ bá mi béèrè lọ́wọ́ ìyá mi pé ihun tó fẹ́ rántí sọ fún Àdìgún kó tó kú o kó sọ ká gbọ́. Àdìgún lórúkọ rẹ. Bẹ́ẹ̀ ni bàbá. Wòmí àwọn òkú kan wà tá a bá pè wọ́n a máa gbowó ibi náà sì wà tá a bá pè a kì í gbowó ṣùgbọ́n èyí tó gbé wáyé a gbowó lọ́wọ́ rẹ o a gbowó. Bàbá kò burú tó wọ́n bá ti pọ̀ ń sàn kó máa wà. Kò ní ga jẹ̀mí ẹ lọ kò ní ga jẹ̀mí ẹ lọ èmi ó pè ìyá rẹ wọn bá a sọ̀rọ̀ nǹkan tí ìyá rẹ fẹ́ wí fún ọ tí ò láǹfààní àti sọ kó tó gbẹ̀mí mi o yóò padà sọ síta. Ó ti dà. Àmọ́ bàbá ṣe bí yín wà ń bẹ̀ nígbà tẹ́ bá fẹ́ pè ìyá mi. Àmọ́ náà káyè omi a kì í fárí lẹ́yìn olórí nǹkan tá a bá máa ṣe nípa ìyá rẹ ọ̀hún wà ń bẹ̀ báyìí. Àdìgún abókù sọ̀rọ̀ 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 Àdìgún. Ìtẹ́lọ́rùn bàbá ìwà ni ìtẹ́lọ́rùn bàbá ìwà. Ibi àwíládé yìí ọ̀rọ̀ bú ṣe o dákọ̀ ọmọ mi Àdìgún kí ló ti porúkọ bàbá rẹ hùn. Kàsálí dákọ̀ tá a wá ní ìyá Kàsálí hùn gan.
àmọ̀ pé. àmọ̀ pé. bẹ́ẹ̀ni bàbá. ìbà àti wáyé ọjọ́ ìbà àti wọ̀ oòrùn ìbà ọ̀sẹ̀ gẹ́gẹ́ ọba mákín ìbà kùtùkùtù ọba àgbò Kàsálí ọmọ àmọ̀ pé èmi mo wá pè ọ́ nítorí àjíwọ́n ọmọ rẹ olóhùn ní gbólóhùn ọ̀rọ̀ tóun ọba ọ sọ. Wùmí àdéhùn ojú rẹ wá. Kàsálí wọ́n ní bàbá pé òkú ní pópó alàyè a sì máa dáni lóhùn. Kàsálí o ọmọ àmọ̀ pé Kàsálí ọmọ àmọ̀ pé o bí n bá pè é lẹ́ẹ̀kẹta ó yẹ kó jẹ́ mi ń gbèjé gbẹjọ ni torí wọ́n ní àkì í gègé akara alẹ́ àkì í gun ọ̀pẹ kákèrò ọ̀nà ẹ máa ń lọ́lọ́ sáàfẹ̀ lólóru sósó méjì wọn níwọ̀n ìfojú kẹra wọn ṣùgbọ́n mo fẹ́ kí n wà àti àjíwọ́n ọmọ rẹ mo fẹ́ ká ìfojú kẹra yín Kàsálí ọmọ àmọ̀ pé o. ọ̀kábọ̀ ọ̀káre dákun àjíhùn ṣé bàbá rẹ rèé. bàbá mi ò rójú ẹni yìí. ó rójú rẹ bẹ́ẹ̀ni. ọ̀dà wòmí ìsìnkú ọ̀run ojú kòró kì í pojú kòró jẹ ojú báyìí lọ̀rọ̀ wà mo fẹ́ kí òun yíjú síbí kó ọkọjú mọ́ mi ojú lọ̀rọ̀ wà. àjẹun fara rẹ balẹ̀ wòmí ọmọ kan ní o mébí wọn ló fẹ́ bá bàbá òun sọ̀rọ̀ bàbá rẹ òun ló dé yìí mo fẹ́ kí wọn bá mi bí lọ́rọ̀ nǹkan tí bá ń bẹ lódò òkun rẹ. awo èmi ló dé tọ̀ jẹ́ ń sinmi. ìsìnkú ọ̀run èmi kọ́ ni mi ò jẹ́ kó o sí mi o bí ìbá aṣọ ọmọ rẹ àjíhùn tó lóun ní gbólóhùn tóun fẹ́ bí ẹ́. bàbá rẹ òun ló dé òun nǹkan tó fẹ́ wá fẹ́ bí ní obì. bàbá mi ń jọ tẹ̀kún àmọ́ pé ẹ̀ta kòkó ibi tẹ́ gbówó òun sí àmọ́ àti wálé àti wóko àti wọ́nà àmọ́ bí tẹ́ gbé sí owó òun ti ń díjàlẹ̀ láàrin gbogbo wa ẹjọ́ níbo lẹ gbé owó yẹn sí gangan. àjíwọ̀n náà mi yóò dáa fún ọ. o ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀ ọ sì mọ̀ ọ́ ṣe o ojú mi ń bẹ lẹ́yìn mo sì ṣàṣọpìyẹ èmi náà mọ̀ pé òun kò jọ tí wọ́n pa mí nítorí owó kòkó. ní kété tí mo gbowó kòkó ńlára ti ń fu mí pé àjálù kan ń bọ̀ lọ́nà tó sì ṣeé ṣe kó yọrí síkù bí mo ti gbowó òun àjíwọ̀n náà mi sọ̀ ń gbọ́ mo fẹ́ kó tẹ́tí sí mi dáadáa bí mo ti gbowó òun àbà ni mo padà sí bí mo sì ti dábàá tó o bá fẹ́ mọ bí owó òun wà bọ́ ọ bá ti débi ẹsẹ̀ àkọ́kọ́ àbà ọ rí àkúfò àpáàdì kan níbi ẹsẹ̀ àkọ́kọ́ àbà wọn bọ́ ọ bá ti débẹ̀ ìwọ gbẹ́bi àkúfò àpáàdì ó rí ibi tí mo dì sí mbẹ̀ kò gbé ṣùgbọ́n wá gbọ́ ọmọ mi àjíhùn pínre láàrin ìkan ò gbọ́dọ̀ ju kan bẹ́ẹ̀ nìkan ò gbọ́dọ̀ ju kan ẹ má jẹ́ kówó yọ dájà lẹ̀ láàrin yín o yóò dáa fún ọmọ mi àjíhùn ọ ṣeun. wòmí àjíhùn mi bọ́ gbóhùn tí bàbá rẹ wí ó sì kì ọ́ ń lọ ó ní kó o pín ire kọ́ ọ láàrin pé gan ọ̀pọ̀dọ̀ jù kan lọ bíi tọlọ́fàmọ́jọ ọ gbọ́dọ̀ jẹ́jà o. mo ibi ọ̀kan tí bọ̀lẹ̀ jẹ́ ọgbọ́n nǹkan tí bàbá rẹ wí ìsìnkú ọ̀run ọmọ rẹ ló fẹ́ bẹ́ẹ̀ sọ ó sì ti bẹ́ẹ̀ sọ nǹkan tí ó sọ bí dẹ̀dẹ̀ àbẹ̀lẹ̀ bá balẹ̀ báyìí àfẹ́ kù ní padà sí bí ó ti kú o. àjíhùn ọ̀rọ̀ lọ́gbọ́n tí bàbá rẹ sọ ọ wá ṣèkìlọ̀ ó ní kó o pín ire kọ́ ọ láàárẹ̀ pé kí ọ gbọ́dọ̀ jù kan lọ bí ìtọ́lọ́fàmọ́jọ lálẹ́ mú ọ̀gbọ́n ṣe bí bàbá rẹ ṣe wí o bọ́ ọ bá wá tasí àgẹ̀rẹ̀ tó o bá kọjá òfin tí bàbá rẹ fi lélẹ̀ nǹkan tójú rẹ bá rí ọ faramọ́. abẹ́fẹ́ o adáhùn gbogbo nǹkan tiẹ̀ ní èyá bí ẹ ṣe láì kájọmọ lọ́bì kan o. dákun ọ̀rẹ́ mi. ìjọ má bínú iṣẹ́ ìyá mi náà mò ń ṣe inú lílo mi ọdẹ kẹ́ ń pẹ́. ìyá mi rẹ̀ lè mú ọ̀ràn wọ̀ ń sẹ́ ṣáàjà lọ torí bí tá a lọ ọ̀hún èmi fẹ́ tètè lọ kí n tètè dé torí mo níbi tí ń lọ kíákíá ọ̀yá já mi. gbé kínní wa nàmú ní kó bá ń bú bàbọ̀ kó gbé wa. jẹ́ ní sùúrù díẹ̀ ẹ̀yin náà ṣé bá mi pa papọ̀ kó gbé wa. aṣáko máa gbọ̀n bẹ́ẹ̀ lọ́kùnrin ìyá wọn jẹ̀rí wọ́n máa jẹ́ òwò ìyá wọn kí ìyá wọn tó dé látọ̀jà ìdíbí ilé ìtìlú. ọlọ́tí lélẹ̀ àbúrò mi ọlọ́tí mi.
ayọ̀ rẹ̀ mi o àárín lọ bí iṣẹ́ lọ́la o. fàájì tá à ń ṣe yóò tí ì pọ̀jù ká máa lọ bí iṣẹ́ lọ́la kí ló dé. àti iṣẹ́ lọ́la sẹ́. kí ló dé kí ló máa ṣe lọ́la kí ló dé. owó tóbìnrin yẹn fún wa ṣòwò wa ó kéré jù. ìyẹn tí ń jọ bí ọ̀lẹ́ lójú tèmi lóòótọ́ owó yẹn kéré a kò sọ fún yà lọ bí iṣẹ́ a kò jẹ́ kí yàrá mọ̀ pé kò fowó fún wa ni. èmi ò ti ṣe. bàkátì. wo tá a bá ní kó fowó kun ó máa fowó kun jẹ́ ká lọ. ẹ ò bí tá a bá ṣe tó bá dìgbà míì tó máa gbé mi lè wá lọ́wọ́ à ń ṣe òwúrẹ̀ àgàtò. èmi ò ṣiṣẹ́ lọ́la. ẹ̀yin èèyàn mi gbogbo sẹ́kọ̀ lówó gbé wá yìí ìyẹn lè máa ṣiṣẹ́ owó ọtí kọ́ọ̀pù yóò lè máa yà. òótọ́ ló sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ṣe sọ ẹ gbà bẹ́ẹ̀. ká gbà bẹ́ẹ̀. kọ́ńtì tá a wà yìí 1.1 la wà báyìí 0 terabyte la ní. ìjọba má bínú kọ́ọ̀pù mélòó ló ti mú yìí. 1 látàrọ. ọjọ́ ti pò yìí. ó tọ́lẹ̀ tọ́lẹ̀. ó mú 1 ó dẹ̀ tún sọ pé 1.1. ó jẹ́ 1. ẹ wo bí ẹlẹ́ mi tẹ́ ń wò yìí ìkò yí ẹ̀ṣọ́ èmi ò fẹ́ ṣiṣẹ́ o. ṣẹ́rí gbogbo tèmi fẹ́ láyé mi ogun ni ká ní mo rè é róògùn àìmọ̀ gbọ́ o ká ní mo lè lóògùn bí ẹ bá ti mọ bókù sọ̀rọ̀ o nǹkan láyé ni mo ti ní. ìgbà tó ti bẹ̀rẹ̀ láti bi oríkì mo sọ pé a fẹ́ràn oògùn. bí àbájá tí ojú ẹ̀ dàbí àwọn aláráàgbó tó fi ẹnìkan yí rẹ̀. ó dà tó gborí ẹlẹ́mọ̀ṣọ́. láti ẹ̀dá ló ṣé òrí bó ṣe rí oògùn ni ẹnìkan lọ́ fi yílẹ̀ ní ìrọ̀lẹ́ yìí ọ yìí fi yílẹ̀ tán òun tó kù sí lójú ó lọ fọ̀ dànù irú èèyàn bíi tí ni. ṣé èèyàn kan lè jí òkú láyé tá a wà yìí. ẹ wo bí ọ̀ ń sí é ṣé láyé tá a wà yìí àyìnìjàn lára bukẹ́ ọ̀kẹ́rẹ́ o bàbá tí mò ń wí bó bá dúró báyìí tó bá ní òkú rèé ó yá dìde báyìí òkú yẹn ó sì dìde. àbàmọ̀dá ìṣíjú burúkú ni ìṣíjú wa. ayé òwe àìrìnjìnà láì bá kú tó ọ̀kẹ́rẹ́ ayé àtijọ́ ni kì í ṣe láyé ìgbà tá a wà yìí bóòrì kó lọ sí Sambisa forest ò ní lọ́kọ̀ọ́rẹ́ tó látọ̀ ayé àtijọ́ ni gbogbo yẹn nìyẹn pé yẹn ló òkú kan à ń bókun sọ̀rọ̀ kì í ṣe ayé ìsìn tá a wà yìí níbo ìyẹn ti dìgbà ó ti dàfẹ́ yìn. ẹ wo ẹ̀yin èèyàn mi ẹ jẹ́ ká ní sùúrù o ṣe rí níbi tá a bá ti mu tí báyìí lóòótọ́ a lè jẹ́ lọ́tí káwọn èèyàn máa fọ́ fàájì ni ọtí ó yá ká ní pé ibi tá a ti ń ṣe fàájì ṣe mọ̀ pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n a máa jáde ń bẹ̀. báwa bí tèmi. ẹ̀yin ọ̀rẹ́ mi ṣé lóòótọ́ ni pé ẹnìkan wà tó lè bókù sọ̀rọ̀ tó máa rúkú báyìí. bẹ́ẹ̀ni èèyàn ń bẹ tí ó bókù sọ̀rọ̀ tó jẹ́ pé gbogbo ohun tó bá òkú wí tó bá ní kó kú dìde báyìí òkú ó dìde kò sí ohun tó bá òkú sọ tó kú ò ní ṣe. níní ayé tá a ṣì wà yìí náà. ayé tá a wà yìí kódà kò jìnnà. àwọn ìlú wo ni èèyàn bẹ́ẹ̀ wà nínú ṣé inú àbáwá yìí ni. kódà kò jìnnà sílùú wa yìí ìlú kẹta síbi yìí. ìlú kẹta síbi. bẹ́ẹ̀ ni Abalado ni wọ́n ń pè. Abalado. bẹ́ẹ̀ ni. mo mọ̀ bẹ́ẹ̀ dáadáa. kódà mo ti lọ bá wọn ṣiṣẹ́ oko ń bẹ̀ rí. bọ́ọ̀ bá wa máa Abalado. odù ni bàbá àpèsìn kì í ṣàìmọ̀ fọlọ́kọ. bàbá àpèsìn àbókù sọ̀rọ̀. àmọ́ pẹ̀lú gbogbo ẹ̀ náà pẹ̀lú gbogbo bí ti ń bòkú sọ̀rọ̀ bí ti ń jókòó dìde nù èrè wo gan-an ní bẹ́ẹ̀ fún. wọ́n kéwì wọ́n sì jẹ́ àlọ́bẹ̀ wọ́n lọ́bẹ̀ wọn rárá torí bàbá yìí lè gbẹ́nu lé níyàn yìí nílẹ̀ ó mọ̀ bá wa o. ìyẹn bàbá wọn. bẹ́ẹ̀ ni mo sọ fún wọn. tó tóun ni. bẹ́ẹ̀ ni ń gbogbo òlu Aládò kò sẹ́ni níyì tó ó sì lówó ẹni táwọn wí àpèsìn àbókù sọ̀rọ̀ ó lóògùn bí n báyìí lóògùn bàbá àpèsìn gbogbo ohun tí mo fẹ́ láyé ni mo ti nù. ó lè tóun. yín máa pàṣẹ fókù ni bí n bá ní ìwọ dìde yóò dìde èmi ó sì máa fi gbowó lọ́wọ́ àwọn èèyàn ni. bàbá tá a wí gbogbo ìlú Aládò kò sẹ́ni tó níyì tó bẹ́ẹ̀ sì ló lówó ó sì lóògùn. èèyàn kan ṣoṣo ó lówó ó lóògùn ó tún níyì. ó níyì ó kó mẹ́ta pọ̀ ní mẹ́ta lọ́kàn. wá wo a jẹ́ pé bá a bá lè ríwé èèyàn tó lágbára báwọn nínú ìlú wa yìí
òun náà lọ́lá yóò níyì yóò sì lókìkí káàkiri inú ìlú yìí. irọ́ kò ń ṣe ó gbẹ̀yàn láfi yín ràn bẹ́ẹ̀ ni bẹ́yàn bá sì tẹ̀rí sí i ó lè pa lórí. Kí ló dé tí wọ́n máa ń béèrè irú béèrè lọ́wọ́ mi. ṣé mo pé ó dáa kéèyàn máa mọ irú àwọn nǹkan báyìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan nítorí báwa náà bá fẹ́ sọ̀rọ̀ ń ta a lè máa fi sọ̀rọ̀ pé àwa náà mọ orí èèyàn báwọn. ọ̀rìṣọ. Je suis venu vous remercier par rapport à les papiers que on cherchait depuis quelque temps, on n'a pas trouvé. Donc, vous voyez maman mais ça, ils vont stocker. À toi pas d'arriver ils vont stocker ici. On y font voir du pelo de fou. Donc, c'est pour venir vous remercier par rapport à ça. Ça là c'est gratuit. Tu es venu me remercier. C'est la grâce de Dieu. Il y a un topé. Omi, bó ṣe ń wò wáyé. Ká boko sọ̀rọ̀ yìí. Ajogun rẹ̀ lọ́dọ̀ baba ńlá baba wa ni. Nǹkan tó lọ́wọ́ bá mi ò kí rán àwa là wá ń ṣe. Omi. Kódà kéèyàn ti kú láti bí 20 ọdún àbọ̀gbọ̀n ọdún sẹ́yìn. Tá a bá fẹ́ bá a sọ̀rọ̀, á bá a sọ̀rọ̀. Òkúta bá wá pè tí ọba wa jẹ́, ajé ó ti di ewé jẹlẹ́jẹlẹ́ ó dàgùtàn jẹmọjẹmọ nìyẹn. Àbọ̀ ògbọ̀. L'essentiel que moi je vais te dire que c'est de bien garder les dossiers. C'est très très important. Quand vous trouvez les papiers, c'est-à-dire les héritages de vos aïeux normalement, il faut garder ça pour pouvoir faire de bonnes choses. Papa, donc combien je peux vous donner maintenant? C'est tout. Ma fille, c'est gratuit. Èmi ò lè bá yín ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ kí mi ò gbowó lọ́wọ́ yín. Moi je t'ai dit à remettre ça gratuitement. Ọlọ́run ló ṣeun. Merci beaucoup. Mais d'abord. Au revoir, au revoir. Ǹlẹ́ o, ṣàlàáfíà ni o. Ẹ dákun, ǹjẹ́ mo rójú yìí rí? Ojú yìí rí bàbá ṣùgbọ́n mo wá rí yín ni. Fi kalẹ̀ sí. Ẹ ṣeun bàbá. Dákun mọ̀ mi kí ni mo lè ṣe fún ọ. Bàbá, ìǹtẹ̀ lè ṣe fún mi. Ó jẹ́ nǹkan tó ń bà mí lọ́kàn jẹ́ gidigidi. Mo gbọ́ pé wọ́n ní ẹ máa ń bá òkú tó bá ti kú sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni òkú tó bá ti kú kì í bá láàyè rojọ́ àbọ̀ kì í ṣe bí irú tiwa báyìí. Àwa la bókù sọ̀rọ̀ ní gbogbo ìlú yìí. Kódà mo lè sọ pé ní gbogbo àgbáyé kò sẹ́ni tó lágbára tí mo ní nípa ká bókù sọ̀rọ̀ ní ọ. Ìyẹn ò dáa. Omi ká pé òkú kọ́ jẹ́ ni iṣẹ́ táwa jogún lọ́dọ̀ àwọn baba ńlá baba wa ni. Àwa ni wọ́n ń pè ní bàbá pòkú ní pópó aláyé a sì máa fọ̀hún. Ẹ wo ó dà bẹ́ẹ̀ gbà yẹn. Ẹ wo ní tó gbé mi débi báyìí ni pé tí ìyá mi ti kú sí yóò ti tó bí ọdún 2 sẹ́yìn. Ṣùgbọ́n mo ṣàkíyèsí pé nígbà tí ìyá mi fẹ́ kú tẹ́mi fẹ́ bọ́ lẹ́nu ìyá mi ọ̀rọ̀ kan ń bẹ tí ìyá mi fẹ́ mẹ́nu lé báyìí wọn ò sọ̀rọ̀ náà délẹ̀ tí kò fi gbẹ̀mí lọ́rùn ìyá mi. Ẹ sì mọ̀ ó lè jẹ́ nǹkan pàtàkì kan níyà mi fẹ́ sọ fún mi tí kò jẹ́ kó dúró sọ. láti ìgbà náà ló ti wá ń mú mi lọ́kàn pé kí ni ohun tí ìyá mi lè fẹ́ sọ fún mi tí kò fi gbẹ̀mí lẹ́nu rẹ̀. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni a wá wà nílé ọtí táwọn ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ nípa yín pé bàbá pèsè kan wà abókù sọ̀rọ̀ ní o. Mo àwọn pé ó yẹ kí n lè lo àǹfààní òun láti rí yín láti ṣàlàyé fún yín kẹ́ bá mi bá ìyá mi sọ̀rọ̀. Kẹ́ bá mi pé ìyá mi kẹ́ bá mi béèrè lọ́wọ́ ìyá mi pé ihun tó fẹ́ rántí sọ fún Àdìgún kó tó kú o kó sọ ká gbọ́. Àdìgún lórúkọ rẹ. Bẹ́ẹ̀ ni bàbá. Wọ̀mí àwọn òkú kan wà tá a bá pè wọ́n a máa gbowó ìmí náà sì wà tá a bá pè a kì í gbowó ṣùgbọ́n èyí tó gbé wáyé a gbowó lọ́wọ́ rẹ o a gbowó. Bàbá kò burú tó wọ́n bá ti pọ̀ ń sàn máa wà. Kò ní ga jẹ̀mí ẹ lọ kò ní ga jẹ̀mí ẹ lọ èmi ó pè ìyá rẹ wọ́n bá a sọ̀rọ̀ nǹkan tí ìyá rẹ fẹ́ wí fún ọ tí ò láǹfààní àti sọ kó tó gbẹ́mìí mi yọ padà sọ síta. Ó ti dà. Àmọ́ bàbá ṣe bí yín wà ń bẹ̀ nígbà tẹ́ bá fẹ́ pè ìyá mi. Àmọ́ náà ká yìí omi a kì í fárí lẹ́yìn olórí nǹkan tá a bá máa ṣe nípa ìyá rẹ ọ̀hún wà ń bẹ̀ báyìí táyé bá a sọ̀rọ̀ ọwọ́ tiẹ̀ lọ́rọ̀ wá kù sí. Bó bá ti yéégún rẹ ó ti yọ̀rọ̀ ẹ̀ tèmi gan
ẹ̀mí ìlú ká tó pè ìyá rẹ̀. Adigun wọ́n ní adájọ́ má ṣe á sọ̀rọ̀ mọ́yẹ̀ wọ́n ní bírú wọn bá sọnù wọ́n ní kẹ́ ẹ wá. Ibi awíládé yìí o ọ̀rọ̀ bù ṣe a sì débi iṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ́ni ibi tá a ti pòkú ìyá rẹ̀ rèé tí ó sì jẹ́ wa ń gbèjègbèjọ́ ṣòro mi tó ń wò yìí bí n bá ilé bù tí n bá fi bọ́jú ara mi tí n bá fi bọ́ ojú rẹ̀ kétékété báyìí lọ́mọ wò ìyá rẹ̀ ibi ìyá rẹ̀ ó de sí ló ń wò yìí gbogbo nǹkan tí bá wà ń bẹ lódò okùn rẹ̀ pátápátá ọba ìyá rẹ̀ sọ́ngbà ọba ti jáde torí ibi tí ó de sí ló ń wò yìí o. bàbá ṣé ohun tẹ́ ẹ̀ ń sọ fún mi ni pé ìyá mi yóò jáde bí tí ń fojú rí ìyá mi báyìí. kí ló dé tí ìyá rẹ̀ ò ní jáde. ìyá mi ti kú tipẹ́ o. ìyá rẹ̀ kú tipẹ́. dákun wọ́n ṣoògùn àìkú fún ẹ òní ọ̀jẹ̀ ṣé wọ́n ti kú rí ni. a ti débi iṣẹ́ báyìí àṣà ni ọ̀jẹ̀ jẹ́ kémi ọ̀sà kó wò bóyá yóò jẹ́ bí àbí òní jẹ́. ẹ wò tó bá rí bẹ́ẹ̀ ẹ má ti sà kankan báyìí. kí ló dé. ẹ jẹ́ ń lọ lékè lọ pa àwọn ẹ̀gbọ́n mi wá. ẹ ṣe mọ̀ pé èmi nìkan kọ́ ni ìyá mi bí 4 ni wá lọ́wọ́ ìyá wa. ẹ jẹ́ ń lọ lé kí n lọ pa àwọn ẹ̀gbọ́n mi 2 wá kó tẹ̀lé mi wáyà yìí. ẹ̀yin àgbàlẹ̀ sì wípé ìwọ̀n èèyàn bá fojú rí báyìí òun ló máa ń gbàgbọ́. bí n bá lọ lé sì ti ń lọ sọ fáwọn ẹ̀gbọ́n mi pé nǹkan báyìí mo bá bọ̀ o wọ́n lérò pé mo fi kún àbí mo yọ kúrò. tó bá tẹ̀lé mi wáyà yìí àjọ gbọ́n tí ìyá mi bá sọ kò ní sí àríyànjiyàn bẹ́ẹ̀. nǹkan tó ń sọ ni pé bí ọmọ bá kú lójú ọlọ́mọ yóò sì mọ ọjọ́ ọlọ́mọ lójú. bẹ́ẹ̀ ni bàbá. èmi ti débi iṣẹ́ ni mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ nù bọ́ bá jẹ́ pé nǹkan tó fẹ́ nù kò sí wàhálà bọ́ bá ti yé eégún rẹ̀ o ti yọ rẹ̀ mi gbogbo wàkígbà tẹ́ ẹ bá ṣe tán ìwọ àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ ẹ kàn sí mi. ọ̀kárí Àdìgún. mo sì ń padà bọ̀ wá o. Àdìgún àbókù sọ̀rọ̀ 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 Àdìgún. Ìtẹ́lọ́rùn bàbá ìwà ni ìtẹ́lọ́rùn bàbá ìwà ni o ìtẹ́lọ́rùn bàbá ìwà ni ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ tẹ̀rí ẹ̀ ṣe báwọn lọ́dìbò o ṣe báwọn lọ́dìbò ẹni ò mọ bí tẹ́gbẹ́ ti là ó máa sáré kàbàkàbà ó máa sáré. Adigun tèwé mi sọ fún ẹ gbogbo akọ́rẹ́dà àdá tọ́mọ òsì ẹ̀ ń ṣe ń jọ òní níbo mo ti lọ fọ lẹ́nu mọ́lé èmi ẹkùn àmọ́ ti la lẹ́nu mo lala èmi gangan ní ọ̀làlà kúlàkúlà ọlọ́run yọ mí o bàbá ẹ̀ tó ní kò sí nílé pé wọ́n ti lọ sí oko wájú ni bàbá ẹ̀ bá lọ dé lójijì ojú wíńdò ni mo gbà ló fẹ́rẹ́gẹ́ èmi kí láti ṣe sí sílífà wá sílífà tù sílífà tù bẹ́ẹ̀bì sílífà tí n bá ti rí ẹ báyìí orin tá a máa ń kọ lábúlé wa ó máa ń bọ́ sí mi lọ́kàn ni tá a máa ní sílífà máa yí sílífà bóòní ìmọ̀lẹ́ tí ń dàbọ̀. à ń bọ̀ láti ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi á ní asáré débẹ̀. ọ̀dà ẹ ǹlẹ́ ṣé dáadáa ni. ẹ ṣàrà máa sáré ẹ̀rìn débẹ̀ ni nǹkan tí kọ́lọ́n kó sànù wa àbúrò ní báyà Àdìgún bóyá ibi ló ti rí lóbi yọ ibi tàdé tó fẹ́ gbòbì sí nǹkan ó lálẹ́ wú bẹ́ẹ̀. sílífà dákun wọ́n bínú o ó yẹ kó mọ ọ̀rẹ́ mi náà Àdìgún ó mọ Àdìgún òwò náà rí Àdìgún jẹ́ kó rí ọ òwò rẹ̀ mi ọmọkùnrin dá bẹ́ẹ̀ bọ́rọ̀ kọ́tọ́ bí ọ̀ká dákun sílífà ó ti pẹ́ ó ti tó bí ọjọ́ mélòó kan tí Àdìgún ti ń jẹ ọ̀rọ̀ ẹlẹ́nu ọlọ́run o a jẹ́ pé wọn náà bá wà ń bẹ nígbà míì tí Àdìgún bá sùn ọkà olórí báyìí pé ìkúnlẹ̀ abiyamọ o orúkọ ẹ̀ ló máa pariwo jáde láti ẹ̀nà níbi òun pé sílífà kí ló dé má para rẹ̀ gbogbo ohun tó bá ń ṣe báyìí sílífà ni Àdìgún nífẹ̀ẹ́ rẹ o sàlàkọ́ àbí kí náà ń porúkọ ẹ̀. Àkànní ni mò ń jẹ́. Àkànní èmi ò tiẹ̀ mọ̀ èyí tó bá wù ọkọ̀ jẹ́ mbẹ́ dákun ṣé òun ò lẹ́nu láti sọ̀rọ̀ fúnra rẹ̀ ní sóòdì ni tó à ń bá sọ̀rọ̀ yẹn yóò nífẹ̀ẹ́ rẹ̀. sílífà kì í ṣe pé mo jódi o àbí mi mọ tí mo lè ṣe
ṣùgbọ́n tí mo ṣe gbọ̀rẹ́ mi Àkànní láyè kó sọ̀rọ̀ ni pé òun ti pẹ́ lẹ́nu nǹkan yìí. èwo lè bú ara ọ̀rẹ́ mi ìbọn lè bú ara mo sọ tòótọ́ ni. ẹ̀yin wo Sílífà sórí ó ti pẹ́ tí mo ti máa ń wẹ̀ nínú ìlú wa yìí mo rí pé o jẹ́ ọmọ dáadáa ọmọ tí wọ́n bí nínú ilé ire ọmọ tó jẹ́ pé ìrìn ẹsẹ̀ báyìí ìrìn ire ló ń rìn kódà ọ̀rọ̀ rẹ̀ a máa jáde lẹ́nu rẹ̀ tó bá tún wá rẹ́rìn sí yàn. ire ni. o ọ̀rẹ́ mi ihun tó tún ṣe pàtàkì ní pé sórí irun orí rẹ̀ gan lásán. ire ni ire ni. mo wá wò ó pé ọmọ tó kún fún ire báyìí ó ṣe máa bọ̀ lọ́ọ̀dẹ̀ mi kó wá fi ire kún re. ìrèdè o ọ̀rẹ́ mi ìrèdè o Sílífà ti dáyà ládìgún ìrè wọlé dé. ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́dẹ́gbẹ̀ ire yìí wọlé dé àbí bí lóde. èmi Sílífà fẹ́ wọ Àdìgún ṣé tó bá tiẹ̀ wá lẹ́ran tó ní ìwò ní ọkàn nípa ṣé bíi ti ìgbín ti wọ Àdìgún ni àwa wo nínú ìlú wa yọ gbogbo obìnrin ọ̀rọ̀bìnrin tó fẹ́fẹ́ èmi Sílífà ló wá fẹ́fẹ́ ṣé irú rẹ̀ lèmi ń fẹ́ ni tí ìbá tiẹ̀ wá ríyàn fẹ́ nínú ìlú wa ìpọ́kùnrin wa tán ìyá ní fi ọkọ ni àwọn ẹgbẹ́ bàbá rẹ̀ lèmi ń gbé èmi Sílífà ó tún wá lọ fẹ́fẹ́ yàwó ọ̀rírú ọ̀rẹ́ mi fẹ́ èmi Sílífà ló wá lọ fẹ́fẹ́ láyé rẹ̀ ìjọ tó bá tún dá mi dúró yìí tí ń ṣe fún ọ. àwa wítàn ọ̀rẹ́ rẹ̀ náà dé fìlà òṣì kan ògbé kan bí òwú jàǹgó wọ́n ọ̀rẹ́ mi sọ̀lọ̀ àbọ̀dù òbí. dákun Sílífà nígbà tó wá ní kò réyàn lẹ̀ wípé mi Àlàkẹ́ ló wá kàn ṣé mo rọ lápá ni àbí mo rọ lẹ́sẹ̀ àbí mo sọ fún ẹ pé mò ń wọkọ̀ àbí mi yìí ti ẹ̀rọ kọ rárá. ṣáàrọ̀ ló wá tọ́ sí ni nígbà tó ní pé ṣó járọ. ẹ lọ bí fa. ṣé àwọn kọ́tà máa ń sọ rè o èmi láyé mi iṣu ẹni ní tọwọ́ ẹni bẹ́ẹ̀ pọ̀. wọ́n náà wọ́n náà méjèèjì lò ẹni rádaràda wá wí tẹ̀ kó gbé kan bí òwú dàgbọ́ lọ́kùn jámọ́ lọ ẹ̀rí fílà. gbọ́gbọ́gbọ́ tinubu bí mi tí mo bá dà ilé ìkùlé ọwọ́ ìyẹn ṣáájú ọ̀nà tó bẹ̀rẹ̀ sí wa ìwọ o tún wá ń tẹ̀lé lọ. kí ni mo gbọ́ ọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí tó mi láìkẹ́ ìwọ ló jẹ́ kí ọ̀pọ̀lọ́ tí ò lẹ́yìn kó máa ṣẹ́gìrì sí mi lára irú èmi sí yẹn. Àkànní ọ̀rẹ́ mi Àkànní ní sùúrù sórí ọ̀rọ̀ àwọn ọmọbìnrin wọ̀nyí sùúrù lọ́rọ̀ wọn gbà ó mọ̀ pé àwọn àgbàlagbà wípé kò jẹ́ ń gbádùn báyìí òun lóbìnrin gbà á fún ó tọ́ kó ṣe bẹ́ẹ̀ ó tọ́ kó lagídí kó ṣe bẹ́ẹ̀ nípò wọn ò nífẹ̀ẹ́ mi ṣùgbọ́n tí n bá tún bá a sọ sí i mo mọ̀ pé yóò gbà yóò fẹ́ mi ó mọ̀ pé iṣu ẹni báyìí ó ní tọwọ́ ẹni bẹ́ẹ̀ po. ó tọwọ́ mi bọ̀ ó tọwọ́ mi bọ̀ epo yẹn wisdom n tó sọ yẹn ó touch mi. òun ni ò jẹ́ kí n mọ nǹkan tí mo lè sọ àmọ́ ọ̀rọ̀ tó mọ̀ yẹn sọ ó dùn mí o ọ̀la tiẹ̀ ló jẹ́ o. wo iṣu ẹni báyìí ní tọwọ́ ẹni bẹ́ẹ̀ po fi yín húnlẹ̀ ẹ já máa sọ̀rọ̀ ọmọ tìbí lọ báwo wà ní ṣé bàbá tí. Àdìgún abókù sọ̀rọ̀ Àdìgún abókù sọ̀rọ̀. Àkànní mò ń gbọ́ ẹ̀. Àdìgún ọ̀rẹ́ mi. Àkànní. wọ́n ní aṣọ tó bá kọ́gùn ségún wọ́n ń pè ń jẹ̀pẹ̀. àlejò máa jọ ọrin gbogbo àti láńbébé bọ̀ ó mọ̀ pa súnmọ́ra wa jura wa lọ. èmi náà dẹ̀ ni mo lè bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ torí a súnmọ́ra wa dáadáa. Àdìgún kí ló ṣẹlẹ̀ kí ni nǹkan tó ṣe ẹ́ tí o lè sọ fún èmi ọ̀rẹ́ ẹ̀. mo ń rí nǹkan kan pé láti bí ọjọ́ mélòó wá ń sìn tábà ní ó yá ká lọ síbi iṣẹ́ ká lọ ṣiṣẹ́ bó o bá sọ pé ẹ̀yìn ń dùn ẹ́ wà á ní ẹ kíní kan gé ẹ lọ́wọ́ nǹkan kan gé ẹ lẹ́sẹ̀ o ò fẹ́ ṣiṣẹ́. mo dẹ̀ rí pé kì í ṣe pé owó wà lọ́wọ́ ẹ o àná alánà kọ́ ló ṣe ń tọrọ owó lọ́wọ́ mi bíi tí mi ń dẹ́ ẹ lóhùn kí ló dé Àdìgún kí ló tó fẹ́ ṣiṣẹ́. ẹ̀yin jọ Àkànní ìwọ àti lámbébé tẹ́ ẹ ti ń ṣiṣẹ́ látijọ́ yìí pẹ̀lú gbogbo iṣẹ́ tẹ́ ń ṣe kí ló fà á tẹ́ ẹ ti fi níyàwó ńlé. èwo ni àmọ̀ràn bí ní Ọ̀yọ́ ibi tó mọ̀rọ̀ lọ yẹn àti fẹ́yàwó ọjà owó ọbẹ̀ ló ṣòro. kò tí ì sówó ni gbogbo ohun tí mo dẹ̀ ń ṣe eré kí n lè tè kémi náà gbìyànjú kí n níyàwó ńlé ni mo wá ti wá ń wò pé gbogbo gbàkigbà tí n bá ti fi tu owó jọ tó bá fi tó bí 1000 àpò ọ̀sẹ̀ tó fẹ́ tẹ̀lé báyìí wà báyàwó ńlé mi mo ń tújọ kò yìí tó ni. ìjọ wo gan lowó tó ń tújọ wọn máa tó pé àti pé èèlò gan ló ti ní nípamọ́. ìyẹn wọ̀ mí lára pé kí n má parọ́ kò sí owó kankan nípamọ́ mo tún jẹ gbèsè gan iṣẹ́ tí n bá lọ ṣe lọ́la ó ní màá fi san gbèsè tí mo jẹ. kí wàá nìyẹn ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ pé o wà á lọ síbi iṣẹ́ kí là ń sọ kí ló ń sọ. wọ́n Àkànní jẹ́ ń sọ tòótọ́ ọ̀rọ̀ fún ọ
wo èmi ti dẹ́kun gbogbo à ń lọ́kọ́ lónìí à ń lọ́kọ́ lọ́la lọ́ máa fẹ̀yìn gbolẹ̀ lóko lóko tá à ní rí òun mú wálé sórí níbi tí mo bọ́rọ̀ ayé mi dé yìí èmi ti ṣetán láti lọ dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi. nǹkan lè má lọ fìdí gbolẹ̀ fẹ̀yìn gbolẹ̀ nínú oko olóko kan kí ló dé ìjọ́ la fẹ́ ṣe ìhun dà. Adigun ọgbọ́n kí ló fẹ́ dá ibi iṣẹ́ táwa ń lọ tá lọ ń roko yẹn ṣé àgọ̀ làwa ń dá ń bẹ̀. Adigun àbíyàn kan ti ń tọ̀ ẹ́ tó ti sọ pé kó máa lọ wá orí èèyàn kan wá àbí apá èèyàn àbí àfín àbí arọ kan wá Adigun má ṣoògùn owó Adigun má lọ ṣoògùn owó rántí àtúbọ̀tán o. ṣé béèyàn bá ti wá ní pé òun fẹ́ dọ́gbọ́n sọ̀rọ̀ ara òun èyí ń túmọ̀ sí pé ó fẹ́ lọ ṣoògùn owó ni. mo ti máa ń wí nìyẹn ẹni bá ti fẹ́ lọ ṣoògùn owó nǹkan tó máa ń kọ́ sọ nìyẹn ó yá ọgbọ́n wo ló fẹ́ lọ dá. ẹ̀wò ìwọ àti lámẹ́bí ẹ ṣáà máa wò mí ràn mo mọ̀ pé láìpẹ́ ká tó rí ọjọ́ méjì ọjọ́ mẹ́ta owó yà dé òkìkí á kàn káàkiri gbogbo ìlú yìí ẹ̀yin gan ẹ̀ máa fi mí yangàn ní pé Adigun ọ̀rẹ́ mi ni àjọ máa wá kọ́ wọn lè wọ́ báyìí ẹ máa wà lẹ́yìn èmi máa lọ wájú. Adigun àánú rẹ ò ṣe mí àmọ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àmọ́ tèmi lè gbà ẹ́ òun ni mo ti gbà ẹ́ yẹn jẹ́ àjọ máa lọ ṣiṣẹ́ oko wa tá à ń ṣe àtẹ́lẹwọ́ ẹni báyìí kí n tán ni jẹ́ o èmi wí fún ẹ tó o. ìgbà ogan lẹ wà ń lóko báyìí ìgbà rẹ tún lóko. ọ̀la ni ṣé wọn náà tẹ̀lé wa la àbí báwo. irọ́ ní ti ń kọ̀wé fún àti láyé ní pé bẹ́ẹ̀ bá ti lọ ẹ bá mi wá ìwọ̀nba kókò bọ̀ kí n lè máa rí kan jẹ ni. kókò kọ ẹgbẹ́ ni máa wẹ́nu ọ̀rẹ́ ni kókò má tẹ̀lé mi ká lọ. Yeah. Aye. Adigun aboku sọ̀rọ̀, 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 Adigun. Ìtẹ́lọ́rùn bàbá ìwà ni. Bàbá ìwà ni. Ìtẹ́lọ́rùn bàbá ìwà ni o. Bàbá ìwà ni. Ìtẹ́lọ́rùn bàbá ìwà ni. Ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ tẹ̀rí ẹ̀. Ṣé báwọn ló dìbò? Ló dìbò o. Ṣé báwọn ló dìbò? Ẹni ò mọ bí tẹ́gbẹ́ ti là. Ó máa sáré kàbàkàbà, ó máa sáré kàbàkàbà, kàbàkàbà, Gbégun balẹ̀ ní ká máa rọ́jú, bó ṣe rárá ayé, bẹ́ẹ̀ ló rárá ọ̀run, Adigun aboku sọ̀rọ̀, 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 àṣejù bàbá àṣetẹ́ elétí kún ọmọ kò ṣe jẹ́jẹ́ alétí lápá ọmọ mo ní kó lọ mú sùúrù ohun tí ò tó ń bọ̀ wá ṣẹ́kù kẹjẹ ká ní tẹ́lọ́rùn ó tán àbí kò tán ṣó tán ẹ̀ àbí ò tán omi ti tán nù kókó omi ti gbẹ lódò omi ti tẹ̀yìn wọ̀gbẹ́. ta ló sọ̀kù sórùlé tó fẹ́ gbóhùn onílé. irọ́ kò sóko lọ́wọ́ mi ìsọkó omi ni mo gbé dání mi ìsọkó. ìwọ ló pè mí kò sì ti jẹ́ ọlọ́run. mi ò pè yín ẹ̀yin kọ́ ni mo pè èmi kàn ń fomi yín bọ́jú kí n lè máa rókù kí n lè máa bókù sọ̀rọ̀ ni káwọn èèyàn lè máa pariwo èmi náà káàkiri ìlú pé Àdìgún ti dá bókù sọ̀rọ̀ wọ́n á lè máa fún mi lówó ohun tí mò ń ṣe nìyẹn. o ò ní ṣe fún mi ṣùgbọ́n èmi ní ṣe fún ọ gbogbo iṣẹ́ tí n bá ti wáyé ẹ dandan ló gbọ́dọ̀ jẹ. tí o bá wá kọ̀ tí o jíṣẹ́ tí n bá rán ẹ ó kàn dínú yẹn. ẹ gbà mí kí ni mo kóra mi sí báyìí kàn ní nínú iyọ̀kẹ̀ irọ́ òkú lèmi fẹ́ rí eyín kàn mò ń pè. Adigun aboku sọ̀rọ̀, Adigun aboku sọ̀rọ̀. Adigun jẹ́ àṣẹ sùúrù ibi yìí náà ló máa gbà mo ti rí lẹ́ẹ̀kan nígbà tó ń lọ ó máa tó dé wá bí. Àkànní tí bá ti ń bá a sọ kí wọn náà kó máa fẹnu sí díẹ̀díẹ̀ kó lè gbà fún mi ní. torí kí wàá ni mo ṣe wà pẹ̀lú ẹ̀ àmọ́ nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi ni pé mo fẹ́ kó mọ́kàn ẹ̀ lè mọ́kàn gírí lásìkò yìí bá sọ̀rọ̀ ṣọkan akí
àwọn tó ju tiẹ̀ gan lọ à ń bá wọn sọ̀rọ̀ abẹ́lẹ̀ tà sí òun mélòó lára rẹ̀. àwa mọ̀ nítorí tó fẹ́ ya kíní kalẹ̀ báyìí. ó fẹ́ ya bèrè ó fẹ́ ya wèrè mọ́ náà lọ́wọ́. ó ti wá ń pẹ́ àmọ́ fún màdé èní ni níjàmbá ríbi òun níbí náà wọlé. láwọn tí ń bọ̀ náà mi mọ̀ n bá aṣọ mi dà aṣọ mi dà. jẹ́ wá báyìí. nǹkan tí ìyá mi bá wa sọ Sílífà alẹ́ ìyá kékeré Sílífà. Sílífà ó ṣáà rí pé màtọ́rẹ́ mi Àkànní dúró ní àyìn ó sì wá fẹ́ máa kí wa kọjá lọ. iṣẹ́ torí tèmi lẹ ṣe wá dúró ni. Sílífà kí ló dé tó ṣe báwọn. pẹ̀lẹ́ lákó lábo ṣé Àdìgún wa kéré nu ayé ni ṣé Àdìgún wa kéré ni tí n bá ṣe pé ọ̀rọ̀ ìfẹ́ lágbára ìfẹ́ ṣe kínní ni o àmọ́ síbẹ̀síbẹ̀ àwa la fẹ́ nǹkan lọ́dọ̀ ẹ̀ a máa bẹ̀ ẹ́ náà ni gbàǹtàdìgún sọ. wo Sílífà bí mo ti ń wí fún ẹ lọ tẹ́lẹ̀ mo nífẹ̀ẹ́ rẹ̀ kì í ṣe kékeré sórí bó o bá fi lè jẹ mi ní o ń tọ́jú rẹ̀ mo mọ̀ báyìí pé kì í jẹ́ gbádùn òun lóbìnrin gbà fún mo nífẹ̀ẹ́ rẹ̀ gan ni wo bó o bá wá lè jẹ́ mi ní o ń tọ́jú rẹ̀ débi pé ó máa gbádùn bí ìranu ṣúgà ni. mo jẹ́ ọ̀rẹ́ mi. Àdìgún ẹ̀mí ló mo ti sọ fún ọkọ mọ̀mọ́ dá mi dúró mọ́ ṣédèdèrè wà nínú etí rẹ ni láyé rẹ tí ba lọ mọ́ dá mi dúró mo ní wọn ò nífẹ̀ẹ́ rẹ ò sì lè nífẹ̀ẹ́ rẹ láyé tá yóò fi parẹ́ kí ló dé. Sílífà kí ni. Sílífà ṣe sùúrù. kí ló tó ń ṣe báyìí náà ọ̀rọ̀ fẹ́ là ń sọ yìí ọ̀rẹ́ mi nífẹ̀ẹ́ ni tí o bá nífẹ̀ẹ́ mélòó obìnrin ṣáà Àdìgún wa kéré ni. àbí. jẹ́ máa wo pẹ̀lú àdúgbò nǹkan tó ti fojú ẹ̀ rí nínú ìlú yìí síbẹ̀síbẹ̀ náà ó tún ṣì ń gbìyànjú pé òun fẹ́ fẹ́ ẹ náà ni ó yẹ kó mọ̀ pé ìfẹ́ òtítọ́ ìfẹ́ ìjìnlẹ̀ ni àyèmọ́ ìgbà tẹ́ pé Àdìgún máa sùn báyìí ọ̀rọ̀ ẹni bó sùn ìwọ ni bó lajú ìrọ́ ni bó ṣe gbogbo ìwọ náà ni kí ló tó ń ṣe báyìí má fi ìfẹ́ dùn ọ̀rẹ́ mi ó máa tọ́jú ẹ̀ wá máa gbádùn ni àyèmọ́yé nǹkan ló ti wà ńlẹ̀ létò àmọ́ afẹ́ kó jọ ẹ lójú òun làṣẹ tí ìfẹ́ sọ fún ẹ wọ́n tẹ̀ ọkọ́ ṣe tiwa náà kò wá ìràn wò. wo ọ̀rẹ́ mi sọ ọjà àmọ́ lọ àbọ̀ fẹ́ dúró tù. ìwọ náà ṣe sùúrù a kì í tọ́jú oníka mẹ́sàn-án ká wọn náà wọn ò tọ́jú ẹ ṣe borí títòkè òdọ́gba mọ́ ti sàlẹ̀. kóró gbá lẹ́nu tiẹ̀ bí Sílífà bá ń sọ̀rọ̀ sọ́ọ̀rẹ́ mi ó sì lè torí ìfẹ́ ni. kọ́mọ sẹ́lẹ̀ sẹ́lẹ̀ jàre á. báwo ni wọ́n ń sọ yìí ẹ̀wòrán ẹni tá a ní ká fẹ̀yìntì tó lọ kẹ̀gbọ́n sọ́wọ́ ẹni tá a ní kó fẹ́ lójú tó padà sẹ́nu báwo ni ọmọ igan ṣe fẹ́ wá gbà ìbọn tí bá àwọn kúrúkúrú sàmì òṣìkọ́ ni lẹ́gbẹ́ bó ṣe rí náà ni ọ̀rọ̀ ẹnu wọn rí. ẹgbẹ́ ní òṣì lọ́jọ́ owó ìwúwo. bákùkọ bá kọ láyé ẹgbẹ́ rẹ̀ á gbà lọ́rùn Àdìgún o ó yẹ gbà létí. má jẹ́ ń gbá létí. mú ẹ̀ṣẹ̀ ń bá sọ̀rọ̀ fẹ́ ni. èwo tún ni gbígbá létí báyìí. Àdìgún o mọ̀ tí o bá ṣe nǹkan tí mo fẹ́ o má kàbùkù o. má jẹ́ ká tún gbèsè lédè ta o. mo ní o gbá létí. ọmọ ìṣẹ̀fẹ̀ máa gbọ́rọ̀ tiwa ni o. èwo tún ni gbígbá létí báyìí kí ló tún. kí ni nǹkan tí wọ́n sọ yìí àwọn tó jù mí lọ ní kí n gbáyàn létí o ní kí n má gbá létí. ibi la tún wá já sí báyìí o ta ló ń gbá létí ta ló ń gbáyàn létí báyìí. ṣé ń sọ fún ọ àní wíìrì lọ́wọ́ ọkùnrin ó ti yé mi báyìí ó tí ì rọkọ. o gbọ́ tán ní kí n gbá létí. olórí kúrúkú máa ń sọ fún ìwé kó gbọ́ lọ́wọ́ létí. Àdìgún àbókù sọ̀rọ̀ Àdìgún àbókù sọ̀rọ̀ Àdìgún àbókù sọ̀rọ̀. obì lálẹ́ wẹ́ Adùnní má bínú. lábẹ́bẹ́ mò ń tẹ lóhùn. Adùnní o Adùnní adé Adùnní o Adùnní ọlá Adùnní o Adùnní ọmọ Adùnní o Adùnní pàtàkì Adùnní o awọ ara ò ní sí dànù. àṣẹ. sórí àwọ̀ tó mú wálé ayé ènìyàn rámọ́ ẹ láyé. àṣẹ o. inú tá a wà yìí ká tó ka mí ní méjì mẹ́ta wọ́n á mú wa Adùnní. lábẹ́bẹ́ obìnrin méjì ló ń bẹ nínú gbogbo ìlú yìí. àkọ́kọ́ Àdùnní àti gbogbo àwọn tó kù ní. a jẹ́ pé lẹ́yìn Àdùnní èso obìnrin mọ́. lẹ́yìn ọmọ kò sọ́mọ́ mọ́ ọmọ parí ọmọ tán. Àdùnní o inú mi dùn lè ní ìpè àyè wà ọ̀rọ̀ wà. sórí bó ṣe ń wò mí n kò nà ya ń lé n kò nà rí obìnrin. kò sẹ́ni tí ò mọ̀ yẹn ó tẹ̀ máa ń dùn mí fún ẹ. inú ìlú yìí àti dúpẹ́. ọjọ́ kan ni mo lálàá pé mo kàn lọ ta báyìí mo ń lọ báyìí mo ń lọ báyìí
mo jẹ́ rí o jẹ́ gbà lọ́wọ́ mi Oh. mo lọ tán. Ọmọlúwàbí. mo tún lálà báyìí pé mò ń fa mi báyìí mo ti fẹ́ pọ́n ó ti fẹ́ kún Ìjà mi bá kódò. èkó sódò ó wá bá mi gbà ó pọ́n tán. èmi ò tiẹ̀ mọ̀ kó wàá tún sọ orúkọ báyìí lójú ẹ̀ máa sọ ọ̀rọ̀ ẹ̀yìn. ẹnu mi kò bò ẹnu mi kò bò ẹnu tí olóbìnrin ilé ayé yìí ẹni àpọ́nlé lóbìnrin. mo wá jáde lọ́dọ̀ wọn tó ní mímọ̀ mo lọ bí ìlọ́wọ́ ọ̀fà pé ṣáàdùn ní ìyó ṣáàbá mi kalẹ̀. kò sí ibi náà tán ti ní mu. ifá jọlẹ o ifá fọhùn jáde o pé Àdùnní o máa bá mi kalẹ̀. ẹni àpọ́nlé ni wọ́n ń ṣe náà kókó ọ̀rọ̀ tí mo fẹ́ sọ Àdùnní wọ́n mi kémi àti ká máa ṣe lọ́kọ láya. tọ́wọ́ ẹ̀yẹ bá kàn mí ádàbára sọ̀rọ̀ ẹni ìwọ fẹ́ fẹ́ mi láńbíbí láàrin mi àti ẹ òkè kí n kó délé ẹ tán kádìgò lórí burúkú ọ̀rẹ́ yẹn kó máa gbá mi létí kó máa dọ̀bẹ̀ mi nù. ìyẹn ni mi ní gbà ó mi ní gbàrú nǹkan báyìí kí ni Tàdìgún àti bí ọ̀rọ̀ ìwà àti láńbíbí kò jọra wọn. Tàdìgún wà ń bẹ Tàdìgún tó ti ya wèrè. àwọn ọ̀rọ̀ àhesọ tẹ máa ń gbọ́. Àdùnní sórí ohun tó sọ lórí Àdìgún yìí èyí sọ̀rọ̀ ìbanilórúkọ jẹ́ lásán ni wọ́n ń bà lórúkọ jẹ́ ni èsì ń ṣe Àdìgún ṣé bọ́ọ̀rẹ̀ ti wá ni ó dà tó bá dénú lé mi Tàdìgún bá ṣe ohun tó dà kọ mi mo máa gbé ìtùtù. lábẹ́yẹ̀ máa gba ìtí ayọ̀ náà ni olórí burúkú wèrè dìran. Àdùnní kí ni rèébí lè tìrò. ọ̀rọ̀ fẹ́ máa lágbára o. Àdùnní o. jẹ́ ń gbọ́dọ̀ jáde lábẹ́bẹ́. ṣé o gbà báyìí. lábẹ́bẹ́ ní sùúrù àwọn nǹkan tó máa ń ṣe wọn máa ń bí mi nú o. kí ni mo ṣe. wàá ti torí ilé ìgbẹ́ tó ní kíní kan ilé tìró ibẹ̀ kan ló ń gbà ṣù ni àbí wo ni ilé tìró la òṣùwò ni. Àdùnní. kíni tó bá tún dùn ní kọ̀kọ́ tó parí ní ìrìn máa fún ẹ ní ẹ̀kúlé ọwọ́ èwo ni ọmọdé à ń sọ̀rọ̀ sí mi ó ń sọ̀rọ̀ sí mi ó dẹ̀ ń sọ̀rọ̀ sí mi. ṣé lórí ọ̀rọ̀ rẹ wa. ó tẹ̀ dùn mí tó fi kún Àdìgún yẹn dùn mí. wàá gbọ́ lórí tọ́mọ̀ mi lè jẹ sọ láàrin mi àti Àdìgún mi ò bá ṣe mi ò bá ṣe mọ́ má tẹ̀lé ọmọ yìí ẹ̀mí ìgbà kanjú làmọ́ rẹ̀ kájà fún kẹlẹ́ bú bẹ̀ kájà fún ọ̀rọ̀ jẹ̀sùn. ọ̀rẹ́ wà Ládìgún ọ̀rẹ́ wà Ládìgún. Àbákẹ́ wàá jẹ ẹran tó yà rẹ̀ wàá sọ. bó ni Àbákẹ́ mo fẹ́ rán ẹ sí ìyá rẹ̀ bó o bá délé bá ń wí fún ìyá rẹ̀ pé. bákùkọ bá kọ láyé ẹgbẹ́ àgbà lọ́rùn. Àdìgún ó yá mú igi yẹn kó lámọ́ lórí. igi wo nu. igi tó wà ń bẹ̀ wọ̀n igi bíi ti bò. ṣé ìyá rẹ ti ń tagi. ìyá mi ò tagi o. Àdìgún. káwa lagi mọ́ mi lórí ni. tó fẹ́ pa ni. kí ló dé ewo ń tí ọ wọ́n ní fọ́gi mọ́ lórí o sì wá ń dígí mú. alẹ́ ní o fọ́gi mọ́. àwọn tẹ̀mí rí tí wọ́n ò rí ni bá gbé mú mi jò jẹ́. ẹgbẹ́ kí ló dé. ẹ gbà mí o ẹ gbà mí o ó yá ẹ gbà mí o ó yá. bàbá Ekere ó ti sú mi o mi ì dẹ̀ tọwọ́ tó ń dùn mí kì í sínú àpò bàbá Ekere ó ti sú mi ẹ ṣàánú mi lórí ọ̀rọ̀ Àdìgún ẹ má dáadáa mi a kò lè wà nulẹ̀ látàárọ̀ ká ti máa déwé ké gẹ́gẹ́ bí ìyá àtọmọ nǹkan náà kò dédé kí mọ́lẹ̀ ní a máa dé sọ̀rọ̀ mi ní mẹ́ni tó ń bá sọ̀rọ̀ bá mi fi ọkọ mi kí ló dé kí ló ṣe á ní màmí mi ò mọ ibo ni mo fẹ́ gbé gbà mi ì sùn láàárọ̀ mi ì sùn lóru gbogbo gbà ni mo fi ń gbàdúrà tí mo dẹ̀ mọ̀ pé lè dá mi ò ní sùn bàbá Ekere ìyẹn tí wàá kéré o tí bá ti wá ń lọ ládùúgbò wọ́n dúró ní méjì báyìí mẹ́ta báyìí wọ́n máa ń náwó sí mi pé ìyá òwèrè ló ń lọ yẹn kò dẹ̀ kó rí bẹ́ẹ̀ ẹ̀yin Yorùbá náà lè sọ pé tí bàbá bá kú bàbá ló máa ń kú ní mo ṣe ní kí wá bá igi ṣàánú mi. ìyá Àdìgún Ọlọ́run ní kọ́ lẹ́kùn àmín. sọ́ọ̀rí ẹnu tiẹ̀ ló yá ń tẹ́tí tèmi gángbọ́n gbòòrò lórí ọ̀rọ̀ Àdìgún etí kékeré níjọ́ kan mò ń kọjá lọ ní wá pè mí bàbá wo rí ẹ gbẹgbẹgbẹ panumọ́ ṣùgbọ́n wà náà jẹ́ abara sòótọ́ rọ̀ àdàpé olè níjọba mi ń fẹ́ wọ́n ẹni tí sàdégún lóòótọ́ ọjọ́ wèrè fún gbọ́rọ̀ mi lóòótọ́ ọmọ ẹ̀gbọ́n mi ni bàbá ẹ̀ sì ti kú àmì mi náà ti bàbá ẹ̀ mo ṣe wà tó bá ló wá sáwà tọ́jú mi sọ̀rọ̀ mi yọ ṣùgbọ́n alákòókò tá a wá wà yìí à ń dákẹ́ ni sọ̀rọ̀ mi yọ à ń dákẹ́ àdúrà ni torí pé n tó dáa ó
kún fàdúrà ní tí ò dáa gan àdúrà láì tí ń dè ìwọ náà mọ̀ dàkẹ́ àdúrà sọ́rẹ́kún tó ń sùn kọ́ ní ọ̀nà bó ṣe kún fàdúrà tọ́jú pé tí ń ṣe Àdìgún tí ó fi kú pápátá sọgbọ́rọ̀ mi ọba ti wá délé ọ̀ṣọ́ àkókò ìgbà tí nǹkan kan bá sí lára rẹ̀ tí nǹkan ò sí tọ́ba délé sọ fájìlì tó wá rí àkókò tó wà sọ fún àkókò tí nǹkan kan kò sí lọ́ọ̀sọ̀ fún kó lè mọ̀ àwọn mi náà máa kó lè mọ̀ náà ara yín ọ̀lẹ́kọ̀ rí mi sọ̀rọ̀ mi yọ bá ti máa jẹ́ tó ti yọ ọ̀dà máa wá ronú o. Àdìgún abókù sọ̀rọ̀ Àdìgún abókù sọ̀rọ̀ Àdìgún abókù sọ̀rọ̀ Àdìgún abókù sọ̀rọ̀. Kí ló tí wà tí kejì rẹ rí mi tẹ́ ẹ wá ń sá fún mi. Àdìgún báwo mi ṣe ní sá fún ẹ kí n tún jẹ́ kó lagi mọ́ mi lé bó ṣe ń lagi mọ́ ọ lórí irọ́ má bínú. Òbí ṣe wá ń pè mí ní wèrè ni àbí kí ni kò. ẹ wà ókè kò sí nǹkan tó ṣe ẹ wà ókè for your looking so melancholy. ẹ wá kí n sọ kan fún yín. àbọ̀ afẹ́sá débì kan àní pé. ẹ gbà mí ṣé mi ti di wèrè láàrin ìlú báyìí tọmọ kékeré bá rí mi á sá tágbà bá rí mi á sá ṣé mo ti wá di àkótá giri ni. nílò àṣàánú mi Àjàní o Àjàní ìwọ ló fà ṣé bá mọ̀ pé ìwọ ló fà tó ṣẹlẹ̀ yìí lórí ọ̀rọ̀ Àdìgún ohun tó ṣe Àdìgún yìí ìwọ Àjàní ìwọ ló fà ṣé rání mo pa bá a wà ìwọ ló fà tó fi dé pé tó fi lè mú Àdìgún tó fi lọ bí tí ó lọ tó lọ bẹ̀ Àjàní kí ló dé Àjàní. Oto wọ́n jẹ́ ńlá ìfi rẹ̀ o lọ́nà àwọn ọmọ ṣe fà á ẹ dákun bí ṣe díjà rẹ o ẹ sì mọ̀ pé Àjàní ń dédé bínú o ẹ dákun ṣé ẹ̀ṣẹ̀ wà nínú kéèyàn béèrè ọ̀nà ká sì júwe fún tiriti. sọ́ọ̀rì ń gbòòrò ẹnu Àjàní sọ́ọ̀rì ń gbòòrò ẹnu ó wá dá o ṣọgbọ́n ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀ ṣùgbọ́n ohun tó wá júwe fún Àdìgún ohun tó dáyọ̀ ìwọ júwe ọ̀nà fún ó wá gbọ́nà ọ̀dọ̀ bàbá bókú sọ̀rọ̀. bí yẹn bá tẹ̀ wá gbọ́nà tọ́nà bá fẹ́ dín á tẹ̀ gba ẹ̀bí. ẹ ní sùúrù ẹ kọ mátàmú àtàmọ ni. ọ̀rẹ́ yín ti ya wèrè ẹjẹ àtò tọrọ. má wù bẹ́ẹ̀ wọn kóró gbá lẹ́nu ẹ ọ̀rẹ́ tá ló ya wèrè ṣé torí pé Àdìgún ó kọ̀ ra rẹ Àdìgún díẹ̀ pé wọ́n ra fẹ́ sí ó fẹ́ máa sọ Àdìgún lórúkọ tí inú ti ń bí mi nìyẹn. inú ti ń bí mi sórí tí yẹn bá ti ń bá ẹni tó bá Námùdí sọ̀rọ̀ òun náà ti fẹ́ dẹ̀ Námùdí nìyẹn eléyìí Námùdí bó ṣe wà yìí. ó ti wọ̀n lára ẹ̀. bó ṣe ní bí àpẹẹrẹ gẹ. irú ọ̀rọ̀ burúkú. ẹ ti yà rẹ rẹ tọ́jà wọn fún ẹ kékeré ni. ó sún mi o. ó tó ẹ má dábàá lálẹ́ o ẹ má dábàá lálẹ́ o ṣé ẹrí mi bá bínú wàá ló ṣẹlẹ̀ o. kí ló fẹ́ ṣe. ó dà wò bí ọ̀rẹ́ yín Lámùdí àbí Lámùdí. ọ̀rẹ́ wa kò Lámùdí. ìsínlẹ̀ mọ̀ ìwọ bẹ́ẹ̀ yín. ṣé mi àbò kí ló fẹ́ kó wò lẹ́yìn. ọ ti géètì tèmi lọ náà gbọ́ ọ̀kan mọ̀. kì í ṣe wọ nìkan. ìwọ náà wojú mi. àwo tẹjúmọ́ mi tẹjúmọ́ lájọ sí o. Àdìgún ẹkújọ mẹ́ta ẹkú ọ̀rọ̀ lùi àní sórí ibú àní bálù ìlọ èmi àti ìyá rẹ̀ náà ríra sọ̀rọ̀ àsọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sórí Ọlọ́run jẹ́ ayé lórí Ọlọ́run dọ̀rọ̀ wa rú sórí tí mo pè sí èmi àti ìyá rẹ̀ náà ti jọ sọ̀rọ̀ sórí àwọn nǹkan kan tí mò ń gbọ́ láti ẹjọ́ yìí tó túbọ̀ ń gbọ́ tẹnu tí wọ́n ti ń sọ ń pa ọ̀rọ̀ èmi àti ẹ pé ọmọ ẹ̀gbọ́n mi ń soríṣiríṣi o ń soríṣiríṣi o mo ní kán jẹ́ ń rí ọ fúnra mi. tí wọ́n mi ń yọ ọ̀rọ̀ lórí bó ṣe ń ṣe káàkiri ìlú ẹnu ń kùn ọ́ ó sì ń dọ̀tí wa pàápàá torí inú ẹbí wa a gbọ́ pálapàla pé alọ́mọ kan tó ń ṣe rádàrádà ń tarí èyí táwọn gbọ́ nípa ọ̀rọ̀ rẹ yìí ọkàn ń bàjẹ́ wọ́n ní pé wọ́n sọ pé èèyàn máa jẹ̀bi ọ̀rọ̀ mi gbogbo kàtìkàtì tó ń ṣe káàkiri tí wọn ló ń ṣe yìí bó ló ṣe máa ṣe gan kí ló sún ọ débẹ̀ gan wọn ló ń ṣe gángan bí asínpẹ́ torí ẹ̀ ti yí kódà bó ṣe ń bọ̀ lọ́kọ̀ báyìí kápẹ́ wọn ẹ̀kún aṣọ ẹ̀yà bàtẹ́ bá já ni o ò ní jókòó síbi tó jókòó sí tí wọ́n ní irun kún aṣọ ya ló já wèrè ń pé bọ̀ ni Ọlọ́run á mú ọpá lórí àlè mọ̀gbà tó ya wèrè sọ̀rọ̀ mi ń yọ wọn náà wórí ẹ pípa lọ sàn ló ṣe ń dáná òrùn yìí nídìí èyí ìwà tó ń wí gan pálapàla tó ń ṣe bó gan ló ti jẹ́. ẹ wò báyìí kiri ihun tẹ́ ẹ̀ sọ tí bá ní kò yé mi irọ́ ni mo ń pa o
ṣe rí tẹ́ ẹ sọ yìí èmi náà ti gbọ́ káàkiri nínú ìlú wa yìí. mi ò ya wèrè rárá àwọn èèyàn kàn sọ nǹkan tó ń wọ̀n ni. ṣé bẹ́ẹ̀ mi lè rí nsìn kí ló ṣe mí nǹkan kan ò ṣe mí àwọn èèyàn kàn ń parọ́ mọ́ mi ni. òun náà mọ̀ ń sọ fún ọ wípé ọ̀la pé ọ̀hún pígbà mi ìrírí náà máa kásá lọ tí mo wá sọ lọ́sọ àìmọ́ ìwé tí mo kásá lórí kọ̀ tí ó wọ́ sọ lọ́sọ ṣùgbọ́n àlà bí wọ a sì bí ọ pẹ̀lú wèrè kódà ní òun wa àríwèrè rí pé bóyá wèrè káwọn kò ṣẹlẹ̀ rí dákun tó wá kó bá ń dẹmọ tó tí bá pààyàn lápàjù ọgbọ́n àwòrán a máa wà nú èèyàn. gbogbo ohun tí mo sáà ń sọ ni pé kì í ṣe pé wọ́n á ní pé èmi gan ti rí mo ti gbọ́ àwọn tó ṣe fún láàrin ọjà sọ fún mi wọ́n lọ́mọ ẹ̀gbọ́n mi ti ya wèrè kí n làtàn fún ọ kí n gbé ọ débẹ̀ wọ́n lọ ti ya wèrè pé ètò ẹ̀kọ́ kan tó bá sọ̀rọ̀ ọlọ́pọlọ pé atẹ́kùn ò tí fẹ́ sí ọ ni. ẹ wò ìrírí tẹ wá rí mi sí iṣẹ́ rí mi nílẹ̀ ní tó ya wèrè ní báyìí kiri. ọlọ́run mi jọ ń lójú pé òòjọ́ wèrè ṣùgbọ́n náà sọ kátà máa fọ̀rọ̀ gùn. ìyá máa jí nǹkan jẹ tó kò lè lòun ìyá máa ń jọkọ̀ ẹnìkan jí jẹnẹtọ̀ òun kọ́ ló sì jí ìgbà tí wọ́n nà bí wèrè nítorí jí dáadáa lápò òun sọ pé wèrè kan náà nù ó gbé jẹnẹtọ̀ oníwọ̀n àpò òun pé ibẹ̀ ló ń gbé sí. sóyọ ìyá jẹ́jú òun ọgbọ́n wèrè máa jẹ́ kéèyàn dáhùn pé ó ti ya wèrè sọ̀rọ̀ mi yọ ó ní ya wèrè o ọlọ́run sì ní jẹ́ ó ya wèrè o. bákùkọ bá kọ láyé ẹgbẹ́ àgbà lọ́rùn. sọ̀rọ̀ mi yọ sọ̀rọ̀ sì jọ wèrè. ó yá sọ fún un pé ìyàwó ọ̀rẹ́ ẹ̀ tó bá sùn lánàá ńkọ́. ìyẹn kọ́ ni mo wá ṣe bí ọ̀tọ̀ nìkan tó bá mi sọ mi báyìí. Adigun o. mò ń bẹ́ sọ̀rọ̀ kó wo bí jáde. ó yá sọ ohun tí mo ní kó sọ fún. abáyé kiri nígbà tẹ́yìn pè mí sórí ìjókòó ń sìn tẹ́yìn sọ̀rọ̀ pé mo ya wèrè mi ò ya wèrè. ìyàwó ọ̀rẹ́ yín tẹ́yìn náà bá sùn lánàá tẹ́fẹ̀ẹ́ kẹ́nìkan mọ̀ ṣé ọ̀pá ṣe yín òtútù ni. tó kó rọrùn lọ sọlẹ lóòótọ́ wọn lọ ya wèrè lọrùn ajú ta ló yẹ kọrọjú wá ṣe wèrè. àǹgọ́ lọ́wọ́ tó ń bọ̀ rùka ọ̀rẹ́ ìyàwó rẹ̀ bá sùn lánàá sọ̀rọ̀ pé ọ̀rẹ́ táwọn bá sọ ló ti ń sọ lọ́wọ́ yìí à ń sọ̀rọ̀ fún ọ pé wọ́n lòun ṣe bí wèrè o tún á sọ pé mi gan pé wèrè ni ó bá ní sìn. sọ pé ọjọ́ wèrè lóòótọ́. Adigun o ọjọ́ wèrè o lórí ẹ kó gbá lórí. ọjọ́ wèrè. àwáyé kéré ni. Adigun o. yọ̀ọ́ bàbá àgbà ni mí. ohun mọ̀kọ́ tí mo máa ṣe fún ẹ o pọ́fìlà lórí ẹ̀ ń sìn kó gbá lórí ṣe ohun tí mo ní kó ṣe. ìgbà tí mi bá sọ̀rọ̀ sí ń wòkè. ẹ wo àwáyé kéré má bínú nǹkan kan ló ń rìn lórí ìyìn kí lélẹ̀. lórí ta ni. kòrè ń bọ̀. kòrè kòkòrò ló ń rìn lórí. Adigun wèrè Adigun. mo ní kò kó bọ́ dáadáa. Adigun. wọ́n ní kò bòyín dáadáa. Adigun ọwọ́ ìyá wèrè mọ́. bá mi bọ́dá Adigun kí ló ṣẹlẹ̀. ilé ìgbèrè ta ló bọ̀ ti ya wèrè lóòótọ́. ọ̀rọ̀ yìí mọ̀ tí ń dòótọ́. bá mi kọ́ wọ́n ní ìnà wọn ní ikọ̀. ẹ bá fìlà mi ẹ bá fìlà mi. ẹni ẹ kú bẹ́ẹ̀ bá mi. ẹ mọ̀ bọ̀. òun nìyẹn ṣé o ti ń kọ́ tó dálẹ̀ sí. ẹ̀wọ̀n. ẹ wá dùn fìlà lọ́wọ́ wèrè. bíbẹ́ kókó sáfẹ́ mi ara yín ná. tí wọ́n á fi fìlà lẹ̀ fún tó bá dé wọ́n á máa pín ẹ̀wò fìlà bàbá àbúrò àbẹ́ ni lọ́lọ́kan yẹn wọ́n á rò pé àlàra wèrè tó yà ni àfìlà tó ń wé ní etí mọ̀ ra. èyí Àdìgún sọ́ọ́rí bí mo ṣe wà yìí tí n bá lọ́rọ̀ Àdìgún òsùn mi mọ́ tara mi jẹ ni ó ti wá ṣe tẹ́ ó bo tẹ́ ó kò kù nígbà wọn kàn wọ́n wá rí mi n tó fojú mi rí ebi ti yọ lọ́rọ̀ yín o èmi àti ẹ̀jọ́ ń sọ̀rọ̀ báyìí ọmọlúwàbí mọ́kọ́ pé tọ́sọ́ dáadáa àfihàn ẹ̀ lójú ìbá parọ̀ ẹ̀ẹ̀kan ọkàn tá àwọn ẹni máa ń gbọ́dọ̀ tí ẹ̀kọ́ gbọ́ bó ṣe mú fìlà lórí mi àfi wọ̀nyí ní kó fìlà bò mí. lórí yín. bẹ́ẹ̀ ni ní má bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ mo bẹ́ẹ̀ mò ń wẹ̀ pùlù pé àbí wọn pọ̀ tó fẹ́ dá ọjọ́ nà mí ni ní pé irọ́ òun ó ṣe bẹ́ẹ̀ ni ní tẹ́ ló ṣe ló náà ń ṣe yìí ní tẹ́ mo ta lọ́rùn ń ṣẹ́ ta ní bá sọ̀rọ̀ mo wẹ̀ gbé mi ìrẹ́nì kankan mo wá rí i pé ní ta ní sọmọ ìyọ́ ń pọ̀ sí ni o ká padà ló bá ní tòsí ẹ̀ǹjọ́ náà lọ́rùn bí ó ṣe gún mi nu nídìí èyí èmi yọwọ́ mo yọsẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ rẹ ọmọ mi ọ̀pá mi ọmọ ẹ̀gbọ́n mi lè wá pa mi lóòótọ́ ẹ̀gbọ́n mi ló bí nídìí èyí ọmọ ọlọ́mọ ò lè pa àbọ̀ bàbá o lóòótọ́ ọlọ́wọ́ ọ̀dọ́ mọ́mọ́ mi ṣùgbọ́n mo bí àlàáfíà mi lóòótọ́ ọmọ ẹ̀gbọ́n mi ni ṣùgbọ́n gbogbo pálapàla tí ń ṣeun ní tèmi o ṣèfínì. bàbá kékeré ẹni jẹ́ oṣù yín náà ni èmi àtọmọ mi àlókè mi lẹ́yìn ọ̀hún. sẹ́yìn àbí ta ni. èmi àtọmọ mi ẹ̀yin nìkan la gbójúlé.
bàbá kékeré àwọn àgbà bọ̀ wọ́n ní tí bàbá bá kú bàbá ló máa ń kùn nígbà tẹ́yìn tẹ́jọ́kùnrin bá wà lọ́rọ̀ àdìyàn àtẹ̀yìntọ́ lásán lásán èmi òpóbìnrin ò lọ́kàn bàbá kékeré ẹ̀yin náà ní kẹ́ ẹ gbà mí ẹ rà mí kalẹ̀ ẹ má fi dé mi nìkan ẹ ṣàánú mi ọ̀rọ̀ yóò ní sọ lọ́hùn o bàbá kékeré ẹ ṣàánú mi kò síbi tí mo fẹ́ gbégbá ẹ̀mí tiẹ̀ tún ti ń ròhun tí mo tún torí ẹ̀ wà báyìí ni pé nígbà tó jẹ́ pé ẹ̀yin náà la ní pé bóyá èyí tí mò ń lọ tí mò ń bọ̀ lórí ọ̀rọ̀ Àdìgún yẹn pé Akim àti Àdìgún kúkú máa bọ̀ lọ́dọ̀ yín bí títí dìgbà tọ́lọ́run bá mi fún lálàáfíà tán pátápátá á dẹ̀ lè máa lọ sí ilé padà pé á túmọ̀ sí pé ẹ ṣojú ẹ̀dẹ̀ tún ṣẹ̀yìn. fọ̀rọ̀ ẹ̀yìn àti iwájú lẹ̀ o ó ní bẹ́ẹ̀ o ti rò pé wà àtàdégún kẹ́ ẹ máa kó lé ọ̀dọ̀ tèmi ọlálàlà ni àbí ọkàn rò. mo rò pé n tó dáa láti ṣe náà ni. ẹ má rò rú ẹ bọ́lẹ̀ ń bẹ̀. ọlọ́run ní fún yín ṣe ọlọ́run ní gbà fún yín bẹ́ẹ̀ èròǹgbà ẹnì kan fẹ́ pa mí àbí kẹ́mi sùn lójú oorun kádìgún má dà á kó sáà mi àti máa ń sá láàbí ìgbàgbọ́ rẹ nu ọmọ tí mi ò tí ì sùn tí fẹ́lẹ̀ orí mi tí ń jẹmọ lórí tí n bá sùn ilé wọn má dà yóò san ládàá ni. bàbá kékeré kò tiẹ̀ lè rorú tó jọ bẹ́ẹ̀ gba tó bá máa fi má dáadáa ní ojú àlá rí i pé bàbá òun bá santan tó santan ní ojú ó sì wàhálà tó sọ mí dẹjẹ léègé gbogbo ọkọ alájẹbí yóò ní jẹ ká túká mọ ara ń lé ọ̀dọ̀ ẹ n ti balagbara gẹ́bí pé ẹ̀gbọ́n mi ni ló bí yín máa ṣe lọ́dọ̀ tèmi náà mo léèyàn sí fìlà abẹ́rẹ́ sí fi nà mí ṣé tọ́jú orin káwò ni àbí ti báwo ká lọ́ bá gbọ́mọ odó tó sọrí mi dodo tí ń gún kí ni ká máa sọ. bàbá kékeré ẹgbẹ́ da ọ̀rọ̀ mi rò mú mọ́ pé inú ló ṣì ń bí. wọ́n ti ẹ̀ ti ń pè tẹ́lẹ̀ níbi ẹlẹ́mu tí oníná ń ṣe ẹmúdè nílàrú jókòó má jókòó wọ́n yẹn ju ọ̀gá rẹ̀. wọ́n kọ́ mi bá mi sọ fún bàbá kékeré pé báyìí ní òní wá. èmi àtàdìgún lọ síbi kan ibẹ̀ yẹn dẹ̀ ṣe pàtàkì tí n bá ṣe wá dé gan báyìí ẹsẹ̀kẹsẹ̀ mo ti kàn wọ́n lára tán. kẹsì mo wá wò ó nítorí tí bọ̀dá Àdìgún náà ni wọ́n ṣe pé kẹ́ ẹ yọjú sáwọn ní kankan o ọ̀rọ̀ wọn sì ṣe kókó náà ni. mo tó lọ sọ àmọ́ torí pé ibi táwa náà lọ ṣe kókó ṣé bí ọ̀rọ̀ ara mi náà ni bá mi sọ fún wọn pé màá yọjú sí wọn lẹ́sẹ̀kẹsẹ̀ tí bá ṣe ń dé báyìí ni màá yọjú sí wọn ó ṣeun ìyá mi bá kí bàbá jíṣẹ́ o. Àdìgún ìyá mi. Àdìgún gbogbo ara báyìí ló ń rọ mí. ẹ pẹ̀lẹ́ ìyá mi. àmọ́ torí pé ibi tá à ń lọ yóò ṣe kókó sọ̀rọ̀ gbèsè ayé mi àti dátìtì wa máa wá rẹ̀. ẹ wo ìyá mi mo ti wí fún yín pé ẹ má jà lọ bì kankan ká tó jáde mo ti wí fún yín pé ẹ jẹ́ àdúró lé kọ́kọ́ òun ṣe mí. èmi náà ní nǹkan kan ṣe ẹ ọkọ mi nǹkan kan ò ní ṣe ẹlẹ́dàá mi gan nígbà kí nǹkan kan ṣe èmi náà mọ̀ pé nǹkan kan ò ṣe torí aburú ò ṣe ọ́ ó dẹ̀ dá mi lójú pé nǹkan kan ò ní ṣe ẹ́ àmọ́ jẹ́ ká lọ bí tá à ń lọ iná tá a bá dé àmọ́. yá bó bá kọ láyé ẹgbẹ́ àgbà lọ́rùn Àdìgún o ó yá ṣìyẹ láṣọ wò. wo má gbìyànjú wọn lásìkò yìí o ìyá mi ó di ní ìyá mi kí n ṣíyà mi láṣọ wò. Àdìgún o òun kọ̀rọ̀ sí mi lẹ́nu òtútù bẹ̀rẹ̀ o mo ní kó ṣìyẹ láṣọ wò. wo ihun tí ó bá ṣẹlẹ̀ lásìkò yìí ni ó ṣẹlẹ̀ ilé ṣíyà mi ìyá mi ní sùjà ẹjẹ ń wí fún ojoojúmọ́ ní ó máa darí mi ni ilé ṣíyà mi láṣọ wo ilé ṣe. ta ló ń darí ọmọ mi báyẹn ṣe àánú mi o ìyá bí ọmọ rẹ. kí ló ń ṣẹlẹ̀ ń ta. àwọn kan ń bọ́ ọmọ mi sọ̀rọ̀ wọ́n wá ń yí ọpọlọ ẹ̀ báyìí wọ́n wá ń darí orí ẹ̀ báyìí àmọ́ kò yé mi ẹ ṣàánú mi. o ti forí jálé agbọ́n o sì máa rí jà gan. níbi tá a bá dé yìí. wo nǹkan tí ò bá ṣẹlẹ̀ ni ó ṣẹlẹ̀ o ilé sí ìyá mi láṣọ kí ló dé. ẹ wo ẹjẹ ń wí fún kí ló dé ó sì wá sọ mí di wèrè láàrin ìlú ní bá kọjá mi wọ́n máa pè mí wèrè ṣé mo ya wèrè ni. ó ya wèrè ìyá Àdìgún ìdí ojú ò bá ṣe ló máa ṣe o. à ń pọ̀ rẹ̀ lọ́wọ́ ẹ̀ ó máa ń lá ronú a ní láti tètè wá nǹkan ṣe sọ́rọ̀ Àdìgún o. ẹ nà mi ò ya wèrè ṣé wèrè ni mi ṣé mo jọ wèrè ni. ó ya wèrè ìyá ṣe mo jọ wèrè ni. ó ya wèrè Àdìgún ò ya wèrè ìyá Àdìgún èyí tèmi ń wò lára ọmọ ẹ̀ a ní láti tètè wá. ẹ mo fẹ́ rúkọ ẹ bá mi wókù wa. ẹ bá mi wókù wa. mo fẹ́ wókù. òkú. a ní mo fẹ́ rúkọ ẹ bá mi wókù. ìyá Àdìgún ẹ lọ bá wókù wa. ẹ má wọlé. a ní ẹ lọ bá mo fẹ́ sáré. àwọn ọmọ mi tá a mú lọ. mo fẹ́ sáré. ẹ má jẹ́ kó sáré ẹ gbà mí ẹ ṣàánú mi ẹ̀rọ mi kalẹ̀.
bàbá ẹ gbà mí ẹ ràn mí kalẹ̀ ṣàánú mi o mo síbi tí mo fẹ́ gbé gbà ó mi ò lè dá gbé. ẹ dákun kẹtẹ ìṣòro yìí kí ni ṣe ọmọdé yìí. bàbá ṣàdédé ló máa pariwo wípé òun fẹ́ rókù òun fẹ́ rókù mo bá dẹ̀ sọ fún ìyá rẹ̀ pé bàbá kan wà ládùúgbò yìí ní gbogbo agbègbè yìí pátápátá ẹ̀yin nìkan lẹ máa ń bókù sọ̀rọ̀ láti ní ká wá bá yín kẹjọ kẹ ràn wá lọ́wọ́. kò yé wa mọ̀ ó fẹ́ rókù. bẹ́ẹ̀ ni ó dàbí pé nǹkan kan tí ń wọ́rí ọpọlọ ẹ̀ bàbá nǹkan kan tí ń sọpọlọ ẹ̀. ẹ làárọ̀ wá bá a bá fẹ́ mọ lójú àríran. ẹ wò mí ìyá ẹ wò mí ṣé ẹ gbóòótọ́ ọ̀rọ̀ ọmọ yìí ti forí jálẹ̀ ẹgbọ́n o mo rántí ọmọ yìí wá bá mi lóòótọ́ pé òun kí n bá òun bá ìyá òun sọ̀rọ̀ pé ìyá òun ti kú. rárá mi ò tí kú èmi mo bá yín sọ̀rọ̀. ẹni tó sọ pé ó ti kú ló tún wà á mú yìí lọ́ba tán wò mí. aṣọ ọ̀bọ ọmọ yẹn máa ń ọmọ yẹn ti rìn wò. bàbá ẹ má ṣe bẹ́ẹ̀. fífi lásán lẹ̀. bàbá ẹ jọ ẹ má jẹ́ kí ọmọ yẹn kú. ó ti rí wo ọjà aṣọ ọ̀bọ ọmọ yẹn máa. bàbá ẹ jọ ní kí ni pé tó wó ni mo ṣe tá a ti náà wó ẹ jọ eléyìí túbọ̀ lọ kú o bàbá. àtàǹgà kẹ́yìn àparò ní nǹkan tó ju wá báyìí òun lójú rí nǹkan tó ń wá òun lórí òun ṣé kí n má parọ́ fún yín omi tẹ́yà wá fi ń bókù sọ̀rọ̀ àtẹ̀yí tá a fi ń bá àwọn àlùjọ̀nù sọ̀rọ̀ òun lọmọ yìí ọ̀pá méjèèjì pọ̀ ó sì lò ó bí ó ṣe máa rí àwọn òkú bẹ́ẹ̀ ni ó máa rí àwọn àlùjọ̀nù ẹ fẹ́ sọ nílẹ̀. bàbá ẹ jọ ẹ mọ̀ wípé omi táwa fi ń bá òkú sọ̀rọ̀ àtẹ̀yí tá a fi ń bá àwọn àlùjọ̀nù sọ̀rọ̀ méjèèjì lọ papọ̀ lo ìwẹ̀ bálùjọ̀nù ó ṣe máa bá wí bẹ́ẹ̀ lòkú ó ṣe máa yọ sí. bàbá ẹ jọ ẹ má jẹ́ kí ìyá tó fojú sí tó lé ọ ti dé. Ayé Àdìgún abókù sọ̀rọ̀ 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 ìtẹ́lọ́rùn bàbá ìwà ni ìtẹ́lọ́rùn bàbá ìwà ni o ìtẹ́lọ́rùn bàbá ìwà ni ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ tẹ̀rí ẹ̀ ṣe báwọn lọ́dìbò o ṣe báwọn lọ́dìbò ẹni ò mọ bí tẹ́gbẹ́ ti là ó máa sáré kàbàkàbà ó máa sáré kàbàkàbà yé gbẹ́gun balẹ̀ ní ká máa rọ́jú bó ṣe rárá ayé bẹ́ẹ̀ ló rárá ọ̀run yé. Àdìgún abókù sọ̀rọ̀ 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 àṣejù bàbá àṣetẹ́ elétí kún ọmọ kò ṣe jẹ́jẹ́ alétí lápá ọmọ mo ní kó lọ mú sùúrù ohun tí ò tó ń bọ̀ wá ṣẹ́kù kẹjẹ ká ní tẹ́lọ́rùn ó tán àbí kò tán ṣó tán ẹ̀ àbí ò tán omi ti tán nù kókó omi ti gbẹ lódò omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu ó ti tẹ̀yìn fẹ́mu sí Àdìgún abókù sọ̀rọ̀ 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 Àdìgún.